ògbólógbò ògùn tó ṣiṣẹ́ fún ọ̀sà tí gbogbo àwọn èèyàn retí ti jáde o. Florent Herbal Solution lórúkọ rẹ̀. Gbogbo èyí tẹ ní ọ̀sà ọlọ́jọ́ pípẹ́ àtẹ̀yìn tí ọ̀sà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lára yín. Wọ́n ní kẹ́lẹ́ omi gbẹ̀wẹ̀ alẹ́ òní ọ̀sà. Wọ́n ní kẹ́lẹ́ omi kó jẹun dáadáa alẹ́ òní ọ̀sà. Kì í ṣe lójú. Florent Herbal Solution oyin ni wọ́n fi pò ó. Gbogbo àwọn tán ní ọ̀sà tẹ́lẹ̀ tí wọ́n lo Florent Herbal Solution ní ọ̀sà ti dàwátì láyé wọn. Bẹ́ẹ̀kẹ̀lù kan báńkọ́ gbé Florent Herbal Solution ni ó. Bẹ́ẹ̀ ló tún ṣiṣẹ́ fún ikọ̀ táàmù sí ìpàkẹ́ fẹ́yìn àgbàlagbà. Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ fún èsúkẹ́ fún gbogbo àwọn ọmọ kékèké. Tẹ́ ẹ bá gbọ́ kì í bá tí Florent Herbal Solution náà ń pè bẹ́ẹ̀. Oyin ni wọ́n fi pò ó. Níbo ló gbé wà látijọ́ ìlọ́pọ̀lọpọ̀ àwọn tó rà ń sọ. Florent Herbal Solution ẹ̀yin náà fẹ́ rà tàbí ẹ fẹ́ jẹ́ alágbàtà. Ẹ lè ọ̀dà tí lórí WhatsApp nọ́mbà yìí. Ẹ tún lè pè sórí 08105378847 08105378847 Florent Herbal Solution oyin ni wọ́n fi pò ó. Iṣẹ́ rẹ̀ ju bó ṣe ròyìn ẹ̀ lọ.